torí pé bí sèǹtì dání ṣe wálé ayé òun náà ní ilé ìsìn tiẹ̀ tó mú wá wọn ì pé mọ́sálásí sáwíyà ni a máa pè záwíyà záwíyà ìwé ẹ̀ ló wà ní ọlọ́ṣọ́gbó ń bẹ̀ ò nítòsí ilé náà sí wù ilé òsà sèǹtì dání kan bẹ́ẹ̀ tẹ́ ń pè záwíyà sáwíyà ni a máa pe ojúbọ tiwọn wọn ì pè mọ́sálásí ara àdì táwọn àáfàá wa fi sọ pé any must kò gbọdọ̀ bí a picture ẹnikẹ́ni any must kí ló fẹ́ mú picture ọ̀yàn wá mọ́sálásí lẹ́yìn tó lọ́ ní ẹ̀ gbọdọ̀ fi apẹ́ẹ́rẹ́ apẹ́ẹ́rẹ́ kankan ẹ̀ gbọdọ̀ fi lélẹ̀ fún òun apẹ́ẹ́rẹ́ ni kẹ́ ẹ gbére kẹ́ ẹ fi represent ọlọ́run apẹ́ẹ́rẹ́ ni kẹ́ ẹ ya photographer nǹkan kinní kan kẹ́ ẹ ya photograph nǹkan kẹ́ ẹ lẹ́ fi ṣàpẹ́ẹ́rẹ́ ọlọ́run mùsùlùmí gbọ́dọ̀ wà free of pictures picture kankan àwòrán kankan ò gbọ́dọ̀ sí lára rẹ torí ọlọ́run tó o fẹ́ sìn ó ti lọ́wọ́ gbọ́dọ̀ fi nǹkan kan ṣe àpẹ́ẹ́rẹ́ fún òun nígbàtí sandy uduakada tó sọ nínú ìwé rẹ his case against allah pé alehajaru alehasiwadu tí àwa mùsùlùmí máa pọn ńlá ní kaaba ó ní òòṣà tí à ń sìnù ọ̀kan ní èsì tí mo fún nínú ìjọ yín dà ni pé gbogbo àwọn tí ń bọ nǹkan láyé gbogbo bíi tí wọ́n bá ti ń bọ nǹkan o ni wọn ò ní mọ́sàl sí ń bọ̀ tí wọ́n fi ṣe àpẹẹrẹ tí wọ́n ń bọ̀ mọ́sálásí mélòó yàtọ̀ sí kaaba ni wọ́n dé tó o tún bá alẹ́ ajáru alẹ́ aṣíwájú bẹ̀ ìbàjá sí pé alẹ́ ajáru alẹ́ aṣíwájú la fi represent ọlọ́run wa a ti lọ wọ òkúta dúdú ṣé òkúta dúdú wọn ni kò wọn náà a ti rí òkúta dúdú kan tá a wá ló gbé síwájú mọ́sálásí wa nítorí náà àwa mùsùlùmí òfin ti dè wá pé a gbọ́dọ̀ fi nǹkan kan represent ọlọ́run ọba táwa ń gbọ́sìn fún ẹ wá àwọn gbogbo àwọn ẹlẹ́sìn míì kò sí kankan nínú wọn tí ò ní tí ó dúró as a symbol of the deity they worship kò sí bó wo ní sọ́ọ̀sì ọba rẹgẹdẹ ọba wòran jésù ọba àgbélébu rẹ wọ́n tún lè ya maria àmọ́lẹ́gbẹ̀ wọ́n tún lè ya àwọn ọ̀dọ́ àgùntàn tí wọ́n máa fọwọ́ra wọ́n tún lè ya àwọn ẹyẹ àwọn kan tún lu ẹyẹ àbí ẹlẹ́yẹ ni tiwọn bẹ́yẹ ni wọ́n kan jésù mọ́gbà tiwọn ni àmà àwọn fáyà náà àwọn náà tún ya iná fàlà àtẹ́dẹ́rì ìbúlìláàrí alẹ́ àmúfàálì ọlọ́run ní ẹ má fi nǹkan kan ṣe sí ń bọ̀ fún òun ẹ má fi nǹkan kan ṣe sí ń bọ̀ àwọn wíìrìdì wọ́n fi orí ṣé tìjà ní wọ́n fi ṣe símbọ̀ ọlọ́run wọ́n fi orí nìyàs wọ́n fi ṣe símbọ̀ ọlọ́run wọ́n fi orí búlálà wọ́n fi ṣe símbọ̀ ọlọ́run wọ́n wà á tó gbogbo ẹ̀ tó o bá gba ilé wíìrìdì kọjá o nídìí kó o bèrè pé ṣó wíìrìdì ń gbénu léyìí yóò ti lẹ orí kórí ni yóò ti lẹ mọ́wájú ìta rẹ̀ kódà kódà sí pọ́kadà ló ń gùn yóò ti lẹ orí nìyàs yóò ti lẹ mọ́ ní ọjọ́ kan mo lọ sí bódìjà a lọ ra nǹkan ní bódìjà ìyá kan wá gbà wá lálejò pé ó ní àfáà ó ní ẹjọ́kò nígbà tí òun mú ó ní ẹjọ́kò síbí làbá sì jókòó
se mo pe mo ga si pe olorun da iran wiwo mo oju asanwo gbogbo tin lo itara joko si o so ngba to de kan na nba wo pe ah iya ti oni ka joko yi to na sin tan kan to ti e se nkan mi mu tutu ka ti e bara iyen lo amu gbogbo si bi ti iya wa bi mo se gbogbo be bayi foto ni ya si gagada mo mu wa si bi mo mu wa si bi gagada o to bi po ni ya le ma bi oyi inu shop re bayi ah mo ni ego iyo gbodo fi iye ile ile pelu apere bu to le mo nu shop re yi o mama se ma fa ti won ya si bi photo yi ah o ni won ti ko be won ni ya si ni se oni wuridi ni eyin ni ah olowo se wuridi o bo wa ni se wa ba akuri tan olowo ba tan o ni awon afa kan yan wa sinu oja bodija won si so pe gbogbo en ba ti ni aworan enu shop atajire ni o ma ta alubarika yo wonu gba re awon le si ra witi witi o na ba si ra to na lo si fi le manu shop ni se ti ba ntaja atajire bayi mo ba si wa si fun ya pe esin wa olohun ta nsin a bukata si arilaye ka to sin a si bukata si ka fi nkan ko se simbo re somo nte yin si ni leyin ni olohun o se o se aja si pe ori ti e oni o je ke ta ori re yo fa alijanu wa si shop yin to ga si pe te ba ti n pa owo bayi e ni mo bowo se ma so nu mo yin lowo ya ni he ha mo ni kekenu o kekenu o se lori re yi yo pe awon alijanu kan wa ti won ma mu eje yin laaye ah ya ni to n bo eje asiko nbe gbogbo ni ya ni lo si bí mo ṣe sí nu fàgàgà báyìí ni ó tóbi bọ́ ẹ wo bí wọ́n ṣe ń kó báwọn èèyàn wọ́n á fẹ́ sọ ẹ̀sìn wa di ẹ̀sìn christianity ẹ̀sìn tó dá sí pé tí ọba ti rí àwòrán ẹnìkan gbé wájú kú tí ì lè sí lọ́hùn tí ọba ti rí àwòrán nǹkan kan gbé sọ́hùn kò tí ì lè sí lọ́hùn gbogbo léèsì àwọn kristẹni ni wọ́n wàá ya àwọn wòlíì wọn síbi signboard wọn ṣọ́ọ̀sì kan pẹ̀lú àwòrán jésù àti àwòrán olùṣọ́àgùntàn rẹ̀ míì tó yàn bẹ́ẹ̀ tọkọ tìyàwó ọlọ́run ṣàánú wa o iná lọ àyà álámù ọlọ́run ní òní mà pé kò sí tó jọ òun òun ò sì ní tẹlifí ṣe símbọ̀ fún òun wà ń tún la ta àlàmù àmẹ́yìn èèyàn ẹ̀ mà àìmọ́ yín lẹ fi ń lọ fi àwọn nǹkan míì ṣe símbọ̀ fún ọlọ́run o ti wá mà báyìí pé wọ̀ ni ọ gbọ́dọ̀ rẹ nìkan kọ ni ah bọ̀dá tí mo rí lánàá bọ́dà bẹ́ẹ̀ pẹ́ fẹ́ jọ ọlọ́run ìwọ ni o ọ gbọ́dọ̀ gbé nǹkan kan kalẹ̀ kó o fi ṣe àpẹẹrẹ wọ́n yẹ fi nǹkan ṣe àpẹẹrẹ ọlọ́run pé kínní yìí o ẹja fi ṣàpẹẹrẹ ọlọ́run ọ̀dà nínú bíbélì wọ́n ní ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀ ìbéèrè ni pé oríṣi èèyàn méjì ní jẹ́ ènìyàn tá a mọ̀ tó common ọkùnrin àti obìnrin ìwọ́nu méjèèjì ni ọlọ́run fi dára rẹ̀ ìwọ́ nínú méjèèjì ṣé ọkùnrin lọ́lọ́run ni àbóbìnrin wọ́n ti fi èèyàn sí àpẹẹrẹ ọlọ́run ọlọ́run
sì ní fàlà tẹ́gìrìbù lè láyé àmùfà. Ẹ má fi nǹkan kan ṣe àpẹẹrẹ fọ́mọ̀. Ọlọ́run ọba ò dẹ́ ènìyàn ní àwòrán ara rẹ̀. Ìgbàgbọ́ mùsùlùmí pàápàá jùlọ ìgbàgbọ́ àlùsùnà wàlìjàmá òun ìgbàgbọ́ tó lọ́la àfíà tó fi wá lọ́kàn balẹ̀. Àlùsùnà wàlìjàmá wọ́n sọ pé tí ọlọ́run bá sọ pé ò ní ojú ó lójú tòótọ́. Àmọ́ òfin ti di ojú ọlọ́run lọ́dọ̀ rẹ pé má fi nǹkan kan ṣe àpẹẹrẹ fún bí ojú ọlọ́run ṣe rí. Fàlà tẹ́dírì bú níláyé àmsàl. Ó lójú kì í ṣe kó bá lọ rẹ̀ yọjú kan kó lójú ọlọ́run. Ó ní ẹsẹ̀ kìí gbé kó wá ya kíní kan kó lẹ́sẹ̀ ọlọ́run. Ọlọ́run ní ọwọ́ ó dákọ̀ pé ò ní ọwọ́ bìyẹ́dì ní àlìkàì bìyẹ́dì ní múlẹ̀. Ó ní tàbá ara ká lẹ̀ ní bìyẹ́dì ní múlẹ̀ kù wọ́n wá alákùlẹ̀ ṣe ń kọ́dí. Ọlọ́run ní ọwọ́ ọ̀n tọ́ bá lóun ní ọ̀n lẹ́tọ̀ọ́ kọ́ wá fi nǹkan kankan rẹpìsẹ́ǹtì ẹ̀ kò fi ṣe símpọ̀ fún ewọ ní o ewọ ní. Aya mi nínú súrọ́tù àṣúrọ́ Quran 42:11 ibẹ̀ ni aláwọ̀ ti ní lẹ́yìnsà kámífìrì yìí ṣe ohun wọ́n wá sẹ́mi àwọn oníbà ṣe kò sí kinní kan tó dàbí ọlọ́run. Kò sí kinní kan nínú ènìyàn nínú àlìjànú nínú màláíkà nínú igi igbó whatever nínú ẹ̀dọ̀ ọlọ́run kò sí kinní kan tó dàbí ọlọ́run lọ́dọ̀ àwa mùsùlùmí ni o lọ́dọ̀ àwọn wíìrìdì gbogbo nǹkan ló dàbí ọlọ́run. Lọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì Jésù ó dàbí ọlọ́run ohun gẹ́gẹ́ ọlọ́run. Lọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì ó ń dá ènìyàn ní àwòrán ara rẹ̀ ó ti dàbí ọlọ́run náà ni. Abẹ́ rí báwọn wàá wà sẹ̀mí ọlọ́run ní olùgbọ́ tọ́lọ́run bá pe ẹ̀ ní olùgbọ́ tá a sì ń bá wa sọ̀rọ̀ táwa náà ń gbọ́ ṣé gbígbọ́ tiẹ̀ só dàbí gbígbọ́ tọ́lọ́run. Ṣé ọ̀rọ̀ tiẹ̀ tí wọ́n ń sọ lẹ́yìn sọ gbọ́ ọ̀rọ̀ mélòó gan ló lè gbọ́ ṣé tó o bá jọmọ Yorùbá tó o gbé èdè míì tí wọ́n bá sọ Húsá sí ọ sọ ò lè gbọ́ tí wọ́n bá sọ Tífì sí ọ èdè Tífì tí wọ́n bá sọ sí ọ sọ ò lè gbọ́. Ká má tiẹ̀ tí ì kúrò Nàìjíríà sẹ̀ tí ọmọ ọ̀wọ̀ ọ̀wọ̀ tí ń sọ àdàmọ̀dì Yorùbá lẹ́nu Yorùbá tí ó wọ̀ tí bá ń sọ sọ ò lè gbọ́ tí jẹ̀bú tí bá ń pè jẹ̀bú ẹ̀ lẹ́nu ebí ẹ̀ nílọ́ máa rí sọ ò lè gbọ́. Ìwọ náà sì ní sẹ̀míhù ní ọ́ ó tún sọ ń sẹ̀míhù àbí sẹ̀míhù ló ń jẹ́ nínú olóhùn gbọ́ ṣé ẹ ti rí pé kódà tọ́lọ́run bá sọ pé òun níròyìn kan tó sì fi ìròyìn sí wa lára kò jọra wọn. Alibasir olùríran lọ́wọ́ ọba wa àwa náà máa ń jẹ́ Bàṣírù kódà bó ò jẹ́ Bàṣírù ọlọ́run sáfọ́ lójú oríran nǹkan mélòó lórí sọ orí pàkọ́ rẹ bó ṣe dùn. Sọ ọmọ tí ń ṣẹlẹ̀ lẹ́nu ìsìn níta wa ń gan sọ ọmọ tí ń ṣẹlẹ̀ pẹ̀lú bògiri ṣe búlọ́ọ̀kù fíṣàn wáì sọ ọmọ tí ń bẹ́ǹta báyìí ló fi já sí pé aláàbọ̀ làákàyè oní máa fi ọlọ́run wí ẹ̀dá aláàbọ̀ làákàyè ni máa fi ọlọ́run ọba wa ni ọmọ fi wí ẹ̀dá ọlọ́run ọba ju ẹ̀dá lọ́wọ́ pọ̀ ó jù wá lọ́wọ́ pọ̀
o ju wa lo de bi pe ko la fi we ko la fi jo ko si nta le fi se simple fun nipa ta won yo ma bo esu won gbe simple kale fun esu won gbe ori kan ati apa meji to dara yi won fi se simple fun esu abi gbogbo osata won yan bo ni won fi ni won gbe simple kale fun awon wuri di na o sa si won na ta won na bo ni tijaniya onise won mo na tijani ati niyasi ati bulala won gbe simple ori won kale Olorun ba wa nikan ni oni simple teni kenu ni gbe kale subhanahu wa ta'ala naam ta ba tu wa lo wo suratul anbiya Quran 21 verses 98 ati 99 o gede gbe pe iro ni se wa amada ti ja ni pama lo o pelu bo se so pe Olorun oba gbe aworan orisawo tirisi orisa ati to ko won egbon to lo wi Olorun ni innakum wa ma ta'buduna min dunillahi hasabu jahannam antum laha waridun Olorun doju oro ko awon ti nsin nkan mi leyin ohun awon ti n pe nkan mi leyin Allah awon ti n pe ogun awon ti n pe oya awon ti n po batala awon ti n pe yemoja eni si n bo aje ko salaje eni to n bo guru maraji onle boda abada innakum Allah ni daju eyin wa ma ta'buduna min dunillahi ati awon nkan mi te njo sin fun leyin Allah hasabu jahannam iha jahannam ni o nkan kona jahannam ni yin orisa ati awon olosa hasabu jahannam hasab igi ikona jahannam ni antum laha waridun ale wona ni se antum laha waridun e wona ni awon ni gasi polo wala woro sa ka tun ri wa aye leyi ka pe ti ba n bo nkan mi leyin olorun loju aye ta ri bayi pe ko fori balẹ fun nkan kan kan afọlọrun kọlọrun tun wa so pe eni eyin olosa ati osa yin igi ikona ni yin e si wona na kọlọrun tun wa ni law kana ha ulai alihatan ma waraduha Olorun ni ko ba gasi pe gbogbo awon osa won yen sango oya batana ibaja si pe won je to ba gasi pe gbogbo awon osa won yen alihatan ti won ba ji Olorun ododo ni ma waraduha won iba ti wona Olorun ododo ni wona law kana ha ulai alihatan ti o ba gasi pe awon ogun sago oya egungun ti a ba je Olorun ni aliha jamu ilahu oni aliha jamu fun ilahu nkan tawon eyan gosin fun eni ti won gosin fun jamu re ni kini aliha Olorun ni law kana ha ulai aliatan ti o ba je pe gbogbo awon nkan wonyen je aliha ni se ki Olorun ni ma waraduha won iba ti wona wa kullu fiha khalidun Olorun ni e ma wo gbogbo won pata gbere ni won se ni na gbere lo won se nu na gbere ni ti sago ninu na oya nko gbere ninu na ajẹ nkọ gbẹrẹ nínú iná gbogbo ẹ ti ń bọ wọn náà gbẹrẹ ni wọn ṣe nínú iná wọn wà lè sin ọlọrun òdodo kọlọ ní gbẹrẹ ni wọn ṣe nínú iná.
And you also feel, anyway, you know, I don't want any pain. And by first, it's a little bit. You know, if it's a man, can't feel me.